si mo je ba mi pin fun baba biji e je ba mi fun yin mo le Obrimeta.
ibara olorun awon baba ti nbe ni waju itanimo ti won je mimo ti won mu mimo ti won ke mimo ni waju itanogo won fori bale fo ba ogo
agba meje ogo ni fun baba agba meje ah oluwa ogo ni fun omo je mata ogo ni fun oluwa olorun emi mimo yo yo sada ti ko se o me ni si bẹẹni ló sáré agba méje obìnrin àìníbẹ̀kùn obìnrin láyé obìnrin ọkùnrin láyé ọkùnrin wọ́n ti pẹ́ mọ́mí ẹ lè gbé sápá rẹ̀ fún àbínú apá òun ẹ fi ọmọ ọlẹ̀ ẹ̀fọ́ mọ́lẹ̀ ọmọ àgbàgbé a ó gbóhùn àdúrà sókè ẹ̀yin ìjọ wákàtí yìí kò ń ṣe wákàtí eré ẹ má tọrọ ẹ má bẹ̀bẹ̀ torí àṣẹ wà ní àkókò yìí nǹkan tó bá tọrọ bó ṣe má rí nìyẹn o àwọn jímọ́tà mímọ́ ti wà láàrin wa àwọn màlẹ́kà òjíṣẹ́ wọ́n ti wà láàrin wa ẹ má fi àkókò ṣeré ẹ má bẹ̀bẹ̀ ẹ má gbàdúrà fún ohunkóhun tí ẹ bá fẹ́ àwọn àgbà méje yìí a gbóhùn àdúrà sókè a ó gbàdúrà fún àwọn màlẹ́kà yìí bí a ṣe fẹ́ lu àwọn nǹkan wọ̀nyí fún wọn kó má ṣe gbọ̀dì lára wọn ká má ṣe rogun àsúré pè lórí wọn ká má ṣe rogun ìgbédìgbà ìgbàdàn hospital a ó pe jímọ́tà nígbà méje a ó gba àwọn àdúrà yẹn jimota nígbà méje jehovah jesus christ holy saint michael baba wa ti olorun wa abenu awon ile fun ẹ má bá ọkàn yín papọ̀ kí ẹ má gbàdúrà àwọn màlẹ́kà tó sọ pẹ́pẹ́ méje kalẹ̀ ti wà láàrin wa o tó bá ṣe lójú ẹ̀mìyẹn rí àwọn àgbà méje ta yí ìránṣẹ́ yìí ká àwọn tún gbàdúrà pé bí a ṣe ń lo àwọn èlò yìí fún wọn kọ́ má ṣe láàrin sí hospital kọ́ má ṣe gbòdì lára wọn lẹ́yìn ìjọba sọ̀kalẹ̀ yìí ká má ṣe gbúra burú lórí wọn lẹ́yìn ìjọba sọ̀kalẹ̀ ká má ṣe lọ pàdé wọn ní mọ́ṣúárì lẹ́yìn ìjọba sọ̀kalẹ̀ tán ká má ṣe tún wá dúró ìṣẹ́jú kan fún wọn ẹ̀yin àgbà méje yìí ẹgbẹ́ wà dúró sókè jehovah jesus christ holy saint michael bàbá àti ọlọ́run wa.
wákàtí náà ti dé olúwa lọ́rùn ìyanu o ìránṣẹ́ ìdánwọ́ yìí ká má ṣe gbé wọn kù lẹ́yìn tí wọ́n bá sọ̀kalẹ̀ yìí ká má ṣe dúró ìṣẹ́jú kan fún wọn lẹ́yìn tí wọ́n bá sọ̀kalẹ̀ tán ká má ṣe lóògùn àwájà àwájà lórí wọn orin bẹ̀lẹ́lí àwọn bọ̀nà àbúrò kan nítorí tí wọn àwọn èèyàn yìí kó má ṣe gbòdì lára wọn kó gbá wọn lómi ara àtẹ̀jẹ mú kó má ṣe gbòdì lára wọn. Ẹlẹ́kẹta rèé, a ó tún gbàdúrà fún wọn pé àsìkò tó lọ sórí òkè yìí kí ìjọ Ọlọ́run pé bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú. Àwọn tó wá dọ́gba lórí òkè yìí kọ́rí àdúgbà gbogbo ẹ̀jọ́ kan wọn ní rere kọ́rin kó mu wọn láṣẹ lọ èyí tí wọn fẹ́ ọ̀run kó mu kúrò. Gbogbo àwọn tó wá bá màlíkà yìí ayọ̀ ogun ẹkún ogun òṣè kọ́ máa ṣe tán sí wọn àsìkò tó tẹrí wọn lùjọ yìí kọ́ máa ṣe kọ́ ẹ̀wọ̀n ogun àbámọ̀ lórí wọn. Àdúrà Jésù olúwa wa. Ìjọba ìyọ̀fẹ́ ti lọ́wọ́. Orí ọ̀fẹ́ tí ọmọ. Orí ọ̀fẹ́ tí àwọn ọ̀run. Nípa orí ọ̀fẹ́ wákàtí àtọ̀wọ̀ yìí. Ìbá Ọlọ́run alàyè. Ìbá Màlíkà àkọ́kọ́. Ìbá Wòóyè àkọ́kọ́. Ìbá Olùṣọ́àgùtàn àkọ́kọ́. Ìbá àwọn tó ti rí kọjá lọ. Nípa orí ọ̀fẹ́ la fi ṣubú wákàtí àtọ̀wọ̀ yìí. Àdáṣe ló ń wọn ní ìbàkan kì í wọn ni àṣìbá Ọlọ́run alààyè àṣìbá jímọ̀ tàmímọ́ àṣìbá àwọn òjíṣẹ́ ńlá ńlá Ọlọ́run alágbára nípa ọ̀rẹ́ ọ̀fẹ́ yìí ọlọ́dún tí ọmọ rẹ̀ lẹ́yìn bó ṣe ń bírèkì Ọlọ́run alágbára jẹ́kọ́ bírèkì sí iye jẹ́kọ́ bírèkì sí ìṣẹ́gun ọ̀rẹ́ ọ̀fẹ́ ọjọ́ òní Ọlọ́run jẹ́kọ́ bá wà kàlẹ́ńdà Ọlọ́run alágbára lẹ́yìn ìsọ̀kalẹ̀ ẹ̀mí Ọlọ́run alágbára more anointing more progress more prosperity ìgbélókè ìṣelógo ìyanu jẹ́kọ̀ọ́ máa ṣẹlẹ̀ síta Ọlọ́run alágbára ògùn tuntun táyọ̀ tí ìlò rí tí ò tí ìlò rí ọba mi gbé fún lẹ́dà ògùn tuntun tuntun Ọlọ́run alágbára ògùn òjò mímọ́ ọba mi gbé fún lẹ́dà lórí ọkọ̀ wọn tó wá sí lọ́jọ́ ti òní Ọlọ́run alágbára jẹ́kọ̀ọ́ ògùn lò lẹ́dà Ọlọ́run lè rí Ọlọ́run alágbára ní ìwòye ọ̀sẹ̀ tó ń pọ̀ olúwa ṣe wọ́n ti lọ́kọ́ ọlọ́run jẹ́ ká ní tẹsítímọ́nì ìyanu jẹ́ kó ṣẹlẹ̀ gbogbo àwọn tó gbẹ́ ẹ̀sán wá bí ohun tó ṣe mẹ́rin kó gbé nímọ́ gbogbo àwọn tó wọjú ẹ̀ fún ìgbélò àyè tó fún ẹlẹ́mẹ̀ẹ́ kó dìgbà kí gbogbo àwọn tó wọjú fún ọmọ ohun ti ṣe wọn nínú ọlọ́run alágbára nínú ọmọ ẹ̀ kó sílẹ̀ Ọlọ́run lè rí oní ogún pípẹ́ kalẹ̀ fún ìdílékàwá tìlẹ̀ fún ìgbọ́n ẹni mi. Ọlọ́run alágbára ọba tí kìí ṣe ohun ti ní ọ́. Ó ṣe táwọn ìṣíwájú wọn ṣàṣeyọ wọn ṣàṣeyọrí. Ọlọ́run ìjọ yìí kẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Òní apáta ni. Celestial Television Network.